Praise God. A dupe ni owo Olorun. Ah, mo dupe lowo baba Wakil. Ti won fi ara won wewere. Te ba gbo video baba dada. Baba nso ninu oro won pe in ti e to be lati wa silu awon oro omode ni beni citizen country ni mo je beni e o si le fi owo lale fun mi nibi ti ma rin si ibi to wa ma pada jade si ni o jade si se mo pe ni last year le ma pa mi ni video yen si wa lowo wa te se tele ko ke mi mi o bo pe pa mi danu video yen wa lowo wa e mo ro pa ti gbagbe a delete e a se fu e dani se understand yen wa nbe so o wa di lodun yi e wa ni beyan ba ti e wa ti mo ti e wa ti mo nsoro e awon to ba ti ni won ti mo pe mo ya were ti ru language yen bibeli so pe were loro agbelebu leti awon ti nse gbe amo fun awon ti an gba lagbara olohun ni nigba ti ma nso pade po ju pe jesu lo le e lo ti ya were in time yen nigba to lo lo ji agbado loko loko nigba to lo fe gba yawo ni yawo nigba to lo ji keteketo ni kete e lo ti ya were so nigba ta wa pe ala ni satani leyin bi odun bi meji si meta si yo akari puti so ti e wa leni yen ya were ni odo ti wa ni ilu ti wa ki eyan to le so pe eyan bayi je nkan bayi a je pe ohun na ti je lu eri so understand te ba leyan ya were a je pe eyin gangan boye ni agana ri abi yawo yin ni ri abi omo yin kan oni agana abi eyin gangan ma nwo were sugbon du temi fi nwo yin bi agbalagba mo ri pe lagana ri mo ri pe yawo yin o lagana mo kan wo be eni o pa awon omo yin o de ni ngba ti won wa ni kilo te wa fi lo omo lomo agba ni yin o ye ke ni nkan agba lowo bi nkan ba dojuru awon agba to ye keyan o to lo ki wa nsa won lo ye ka wa ma gba awon oro ti o ba ogbon mu lenu won mi so pe lopolo mi so pe egbon o bon ti mo mu jare ni pe n to ye ku wa ni ku agba to ye ka wa gbe oro wa pe baba nkan bayi ba dojuru nkan bayi ri bayi a ri pe agba ni e si gbudo ni nkan agba e ba wa yanju e ka wa pada ma gbo pe iru won ni wa ma soro to je pe ko le jade lenu omo kekere ah yo mo du eyan so baba ti ba se pe ba ni agona yen ri abon omo yin ni language yen e ma ma so be fun mi pe mo soro alagana o iru eni to ye ke so fun ni prophet muhammad e ba wa ka so hele bukori 3175 e ka arabic ke 2 e ka ni english ke 2 e ka ni yoruba ke 2 e so nkan to sele sana bi nbe to ba pe mu yen jade te ti sawon yen pe ah inti mo de lo sele sisike yi o sele sa anabi gangan lo sele si mo kan paro mo yen ni o pe ju ke mo so ti o sele si mi lo so mo gba mo mo pe ko ni sele si ko de ni sele sa awon ebi yin amo ko ma ba sele si won e wo run te mo so sa awon eyan se understand ire o awon mo yin na e ba mi share kan fe ti o kan fe ti o agbagbo ke de pe kan gbo na pa awon yin ma ma gbo pe ah ba oni dadu wa se ma po mo lomo ni were se won le po mo ti won ni were abi won gan ti ya were ri ni won fi da were mo so won de mo pe baba won o ya were ba oni baba won wa se wa da were mo mo ro yin ni sa e respect ara yin awon oro buruku te nso bi pe yan ya were e ma pa eyan kan an ba yin se fun e kale se understand olohun o se ran yin lo yo je pe fun wa nkan agba to ye ke ni olohun o ba wa fun yin ire o